pẹlu gbogbo eniyan to ngba ohun mi je ki ororo ko wa lowo re radiala fikinaha emi duro bi woli mo so aso tele saye ni oruko jesu omera aye ti e orun ma gba wole amen akoko to lati bori akoko to lati wonu ogo ororo anu ti be lowo re ororo isego to gba mu ororo ewo sati itusile ni loruko jesu o ma ti se agbara amen ora to sile amen wara anu gba amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Shebi Oba lati jo Seed of Golden Church Land of Reality ti olujo awa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan. Isoje alagara unlade o Baba Shebi Oba nbo ni osodi fire for fire la ofise tawon ota to yowo ina ogun orun asina bole fire for fire la ma fise fire boy crusade oso di leri kan baye o atara kanje mo rugi oyin ogun aye re wo ga Monday September 6 odun yi ni soja lagbara na yi ba bere titi wo Friday September 10 odun yi ni gbogbo eniyan ma bo ewe la primary school 1 ewe la road charity bus stop oso di Lagos ago meri role ni soja lagbara na yi o ma bere lojojuma opere ise olorun lo nbo fun ise mi ati ise iyanu lala opasu Dr. SMO Mustafa JB baba Shebi Oba ma pe na Olorun so kale o ma ju otara run ide ma ja para ninu osu September yi loruko Jesu won ma celebrate e to ba le wa gba be Oluwa awon Oluwa agbara Israel emi awon wole mo pe yin loruko Jesu owo agbara imole Oluwa so kale amen imole ni yo gori ogo kokun aye re amen wa de se bi oba amen Jesu Oluwa wa amen aku ojuma oni ni ojo aje loruko Jesu wa ri ta je se amen asiku a abosi abalala mo makene ka daju daju ala yore iran ogo yen o ma wa si mo se loruko Jesu amen rojide sir ba mi wo number 1 to wa no no list odo e to apostle ojuma ti n ba ti ji bayi in boju soke olodun ba n lo re mi baba se bi oba o se adura ti enu o gba amen Jesu e se sir to ala akoko n bi lo n sale nipa ti arabirin kan o lo nkan ba ro ninu ile yen ile yen wa n po imo n loju ile n po imo loju be ni sir oni iya oko ohun lohun ri to lu ponpo mo n lori ah o lo nkan ko gbonra danu lese kese lori ala n gba ko na ba pa ala n gba yen lo de taji alayi nkan meji ni ile to n po yi o tumo si pe ko gbadura ko le je onifokan bale laye ko mo di pe aye o je ki okan re ko bale eniyan lo wa die olohun ri enikan to lu ponpo lo o pe ni ya oko re loju ala ko tumo si pe ya oko re ni sugbon owo awon agba ti wa lara e so yo lo gbadura fun isegun sugbon eyi to wa ri to keyin ni ti alangba to pa isegun patapata gba ni to ba ri alangba lojo ka ni koko ri pa a je pe ikora ti wa laye e ngbo ti pa ogun yen ti se loruko Jesu ogun aye o ni bori e amen yawo telo miran wo arabirin kan lo tun ni eleyi bo lo se lati oni loju ala ohun lohun ri obirin kan to n ba oko ohun se ife koko loju ala oni obirin to n ba se ife koko yi o lokan fun ni anointing oni ni pe gba ki fe wa ko tun le ni agbara si oni gba to won o laju soju aye obirin to n se ife gogo yi atoko ohun ko n bo ta bayi lo n ba pade won di pegi pegi o ti da ba ohun o ti da ba ohun ohun ti ala re so fun oni o lo san bantere ko le dada ko lo gbadura to le nitori pe ife ikoko ti ori yi o le sese ko ma je obirin to ori yo opolopo okunrin ni benu majemu ikoko opolopo obirin ni benu majemu ikoko sugbon won lu aworan obirin yen nipa mi lo je be na lo to so okay sara o de gbadura nitori wipe o se kini o o ti mi ife ikoko iyen ni majemu ikoko o ti wa nbe e gboro break yen number 1 yen number 2 o wa ri po fun lanu etin iyen lo leju be de o iyen lo lagbara ju ko ma je wipe
eni yen ba ni woli ito lagbara ta de ti leyin omura ko mo je po obere ko wa ta lo fe gba ile lowo e mo ka 45 ngba gbogbo ko mo fi gbadura ile re oni ti telomira o loruko Jesus ogun aye oni bori e amen mo ni yo dara fun o amen gbogbo eyan mura mo fe ran oro jade bi oluwa ti nbe ti emi e wa na waju oluwa eni ti emi duro gbogbo alagbara to ba lo fe ye o lese ni ona ogo re ni ebujoko re oro abawi amen ilere oro ase fun amen wa wo lu ogo lo amen wo le ri kan amen yesu oluwa wa amen olorun mustafa ni o la la baro wa sore imajesi kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore imajesi kile oni o potosu Olorun Mustafa mi o la la baro koko wa sore imajesi kile oni o koto so be Olorun Mustafa mi o la la baro wa sore imajesi kile oni o koto su eh mo ti de emi awon woli agbara israeli tani ngbo emi duro bi woli mo soro bi ko olorun alaye gbogbo eni ba gbagbo e gbo mi anu adide saye amen ah ororo yen se pataki mo fe connect pelu ororo yen mo fe ti wa na ko connect pelu ororo ti be ni ori mi ti adale mi ni ori tori pe ase igbodo yi pada o gbodo ri owo olorun bi o ba gbagbo ase jade omira Jo je ko ri mo oro agba wole amen wara anuba amen yesu oluwa wa amen ah mo la ju scorpion ni mo ri scorpion really one hey oni agbara o ti e tun wa so se bi oba eh okay fun mi laye mo fe ran ase jade ko wa wole wa olorun wa dupe fun awon to gbadura fun o ni ori afefe bo fe lo ja o fe wa dupe lowo awon baba ati mama Yes, I want to hear it here. Do you know what Pharaoh or Jade? But when the back boy, most of what pay the old call Jesu, why shego? Amen. Money, why shego? Amen. Money, why shego? Amen. Upon up when you are talking about no go to go back and do what you want in your life. See, you are one that I want, Mira Buku in your dog go on your. Tanya, let me hear it Nenu bi beli won ko be omiran belegbe kaluku won so ba awon to ja won segun awon ti o le segun omiran won jeyan iran ti won si mo oro won tesi waju ni beli agbo won mo iran won de tan sibe nitori pe won o le segun omiran won eyin won le ba be ba gbagbo loruko Jesus omiran aye re wa segun e amen Bolo ba segun e. Amen. Bolo ba segun e. Amen. Won de kai. O papa lo mi ran ti e. Hamani lo mi ran. Ko se kabiyesi. Kabiyesi ni ba sise. Suban Hamani dije ni biti o ti sise. Hamani o ni o mi ran. O pada segun ni lo kai tan yan dada. Ni ni we esteri ni ori kefa. Ka ko won to sele si Hamani nbe. Mordecai o bori e ni pa adura igba o mo nkan ti aburo re so fun ni esteri oni ku won pada sile e lo gba wojo meta won gba we awon ojo meta iselese ki lo fa adura pe adura ni agbara pupo matu ogbo ojo la nba lo yi ogbo awon kan be won miss ojo kan ni iri owuro pelu matu won teri badogina ya mo pada se ni oruko oluwa ton da yi ati oru o bori ogun ni oruko jesu amen joseph una lo mi ran ti e but awon eyan omo mi ran ti joseph awon egbon e gangan awon egbon e awon eje re awon lo mi ran aye e so mo po segun won nipa bibo olorun rin ajo nipa ewa mimo o segun omiran ti e patapata ase omiran ti e ikoko ni o pa o ki mo so nu awon mi ran won awon mi ran kan be ti won ne ku
bene won pada ma gbo testimony e awon obiran yen wa so awon obiran ti e won ku won pada wa teriba fu tori ira e ni pe o ri pe awon egbe yen won teriba fu won ni ran yen o ni se won de sare e won de da ogbon won lo agbara won seka sugbon sibe ira yen pada se egbe won tuke bi te wa emi duro bi woli o mera tolo ni pre promotion o mera tolo ni bima o mera tolo ni se gidigba o mera tolo po ni oluwa lowo o mera tolo ni ra no o mera tolo ni travel out o mera tolo ni ilere oni se laye e loruko oluwa o mera ya oruko gba wole amen loruko jesus oruko gba wole amen I'm sorry e ri pe wo pada so itan mo ninu bibeli because ko le segun omiran ti e delinda o ni omiran ti e so lati ja ko de segun awon ton segun won tele itoni iye awon to ba tele itoni ni won ma ndi asegun ti won de nbori awon to ba gbekele adura adura o ni steady gbekele o de segun adura ati awe scorpion to sare wa studio to ni afiko wa dupa lowo awon eyan won gbekele adura ninu beke ni adura ni segunla lo fi de o re o e wa wo omo olokada ajo si e wa wo o wa di ogo olubadan keri modaya hude elagamode bra mo palaset ani o meran tin beru aye ti e loruko jesus o ma bori e amen o ma bori e amen ete ru papa lo meran ti e o meran e ba be ori e ta lo meran e erodu ni ama o ma pada segun erodu nitori pe o gbagbo ninu adura ti pe awon kan ko ra won jo awon omo olorun won de fi itara gbadura be beluwe o ni awon omo olorun won ko ara won jo won de fi itara gbadura itara gbadura awon ara kunrin awon omo olorun ti won ko ra won jo o de fun apeteru ni isegun eyin melo lo ngbo mi emi na nsoro ge bi aposteli olorun alaye ani aposteli ti aran ti ran yi mo so fun pe o meran tin be laye eye o ma bori e loruko jesu amen o ma bori e amen o ma bori e amen o ma bori e amen awon ko ti nlo ka le fun scorpion laye lati dupe lowo awon eniyan regida mo den dia wa kawo le hida pure ha be ba gbagbo e gbe owo soke mo duro bi woli olorun alaye mo soro bi ko olorun be ba gbagbo mo wi bayi pe ogo re ma jade amen olorun mustafa Ile-ise iranse Seed of Christ Golden Church labẹ pe apostle Dr. SMO Mustafa JP baba se bi oba pẹlu ifowosowopo ile-ise yi fi fly o ti pete tin lo sorilede Israel lati lo foju ko Jerusalem lote yi orilede Jordan la lo lati sere ajo mimo nipase Old Testament se be ranti pe ninu odo Jordan ni Johan onitepo mi ti se ribo mi fu Jesus Christ ta si fese kan de gbogbo awon aye ta daruko ninu Bible ibi ti keke na ti gbe Elijah goke ori oke Nebo ni bi ti Moses ti duro wo ile ileri to fi ma aye to ti na apata lopa mo mi jade fi rengbe fun omo Israeli Dead Sea to fi mo Petra ati bebe lo Tuesday ojo 14 si Tuesday ojo 21 osu kesan la ma se rin ajo mi mo nipase majemu lai lai lo sorilede Jordan pelu apostle Dr. SMO Mustafa JP baba sebi oba aye to ku to nkan tete kan si You Fit Fly Office loni Success House 7 Up Road Oluyole Main Estate Ring Road Ibadan 09011111190 je ka jo lo sorilede Jordan kirin ajo mi re le pe coffee Daddy me. E mo kaabo. E ka san sa. Le kan si ele wa dupe lowo awon eyan to gbadura fun yin. Ah, mo wa dupe lowo awon iya mi. Tori pe awon abi amo tin pon omo ti mo fi jabo. Mo wa dupe lowo won. Because looto Olorun le ran atawon baba. Atawon baba mi na o. Mo ki yin e ma binu o. Awon baba n gbo yin le o. Eh baba mi na te iya mi. So awon abi amo aye tin pon omo to mo fi jabo. Mo dupe lori adura te. Awon group se bi oba. won duro ti mi pelu adura tori opopolopo nkan loju mi ri ngba mo fe jai jai even ale ojo ti mo fe jai jai ninu dress room mo mo opopolopo awon nkan to sele mo mo opopolopo awon nkan to sele si mi ninu dress room sugbon ba ti olorun olorun de olorun se bi o ba wa laye e atawon iya mi ton gbo mi atawon baba mi ton gbo mi pelu adura yin mo si asiyori lori ija yen for inu mi si dun o to won ni bo yen ah mo na sugbon ah olorun je ya re se bo lohun bo apa yen nigeria ah olohun lo to apa mi do to ni o sugbon e to tati gana lo si orilede america lo che to si to wa togun togun ti mo si mo awon igbe se ti won gbe te be yan odoro mo so lori afefe yi do olohun olohun to bi olohun se bi oba o se e ti o gbe yin iya mi
ni se bi our group e se fun atileyin te se fun mi olohun ni pa le yan awon mo iteyin na amen se mo dupe ah o se se bere ni pelu ogun olohun loruko jesu wa de bi giga amen now olofe lo lo bo bayi ah beni mo fe lo iloyinbo lati lo gbaradi ija to eleyi to nbo lo nayi ah e to jale ah beni baba o ku mo pe mi lo sa mi logun olohun na ma tun sa wa eyin na ma wa ba mo ja se pe ajaja ke mo ah mo ro po se mi bi esu mefa ni o baba yin doro si mi ija yi ati gbo mi ija kana ija si ma sele ni October 30 again beni mo ni lati lo si loyinbo lati lo gbaradi so ati loyinbo ma ti wa ja ija e bi mo fe bo omo orilede France omo France beni omo na mo pe omo Nigeria so eyin ya mi ten gbo mi ateyin baba mi ejo e da kun adua yin especially se bi oba group gbogbo yin eyin yara yara en duro ti mi te ti mo fi se ta fi so pe mi ni emi ko mo se olorun ateyin ni o se bi oba gan ko lo se won lo le se lo gbogbo won ringi ni ogun ogun o le se se mo pe ngba ti mo ri awon symptoms kan ti mo ba yin so pe ba mi nkan ba lo nse le o e se pray fun mi oju mi si ka wow pray pe olorun se bi oba e ngba ti mo tun jaja tan gan awon lo pa awon kan lo tun sele si mi nile remember ti mo olorun de tolo se bi oba wa nbe tawon ya mi wa nbe awon ya mi te eyin ya mi te eyin ya mi mo nso o te wa ni te sadura fun mi mo nso o mi ke se awon ya mi o eyin ya mi o la ah mo la ni o o pe eyin ba le eyin abia mo wa ra bi lorun so eyin abia ma ye te duro ti mi mo dupe se bi oba mo dupe mo gbogbo ijo se bi oba mo dupe fun atileyin ati ran lowo ati adua e ku fun mi lagbara kan eyin o mi atoro ta gba na olohun o se ajupe gan olohun o se mo gbadura loruko oluwa o mo sasiyori ni amen on the 30 of October ojo yen to de ah bo te je pe ite eja koja mo se program laja mi lo ro fa ti wa mo wa nbe o to di pe ninu emi ajo wa nbe ni ti October 30 ajo wa nbe ni lagbara olohun amen eh ati awon se be bagura ajo wa nbe ni se stadium yen to bi daada ti o le gba wa ah stadium dai wo bi ese ma gba irunjo na carabo de shi mo palase gbogbo alagbara to won ba lawo taku o loruko jesu oro abi won sugo amen yo de dara fun amen jesu oluwa wa amen o ma wu mi ki manager na ki awon ara ile o tori pe o tenu mo njo yen e wole wa pa ko ile ni mo wa mo bo ki ki olorun se bi oba manager eyin na dupe lowo olorun ah mo dupe lowo olorun olorun to tin ba wa se lati bere de akoko ti o si tun se siwaju gbogbo se bi oba prayer group baba wa ati gbogbo awon ti olorun lo fun aseyori ija ti ajatan ni Friday ti o koja lo olorun a mo dupe lowo olorun pe olorun ko ni pada leyin yin nigba ko amen ise iranse atubo ma te siwaju ati gbogbo omo Nigeria lapapo ipinle Oyo ati outside the state gbogbo won wa won se ngbadura lotun losi nipa aseyori show yen mo dupe lowo gbogbo yin fun atileyin yin oju oni tin yin nigba ko amen jesus ni dero yin nigba ko amen jesus bi e se ngbe wa te so pe mo lati wa omo tin na asori amen jesus gbogbo on to ti ara yin jade mo gbadura ni wakati ati owe ni oruko jesus christ nazareti e ni foju sukun kankan ni mo amen jesus gbe ga ni gbogbo ona amen se o mo dupe lowo gbogbo yin olorun so e je ki gbadura fun gbogbo awon ara le bi oluwa tin be ti emi e wa na waju oluwa ni ti emi bo en to ba ti ja o na ni a ma n pe ni asegun en to ja to segun be eyan o ba ja won o le pe ni asegun ija to n ja lowo lori omo re lori ogo re eye te n ja ija ogo mi o mo ja to n ja lowo mo so fun o iwo na ma di asegun olorun a ja fun jesu oluwa wa láti wo mi ládùúgbò yẹ láàárọ̀ kùtùkùtù sàmì dáadáa lórúkọ jésù òmìnira tó ń yọ ayé rẹ lẹ́nu lórúkọ jésù ọ̀run bì wọ́n wó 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 ní orúkọ jésù kristo agbára wa sáré pariwo ọlọ́run bàbá ṣe bí ọba o ta ló dúró bí òmìnira nínú ayé mi ta ló dúró bí gágọ́nì nínú ayé mi tí ò yẹ ká yé mi ó tẹ̀síwájú ọlọ́run ṣe bí ọba
kin dupe ogun alatako to tako ire mi ba mi segun re ninu aye mi o fa loya pere pere gbogbo ijoba lo we oya awon ba mi se jesu kin dupe tete ba mi se jesu kin dupe ogun alatako to tako ire mi ba mi segun re ninu aye mi o fa won ya pare pare gbogbo ijoba lo we o wa so da dua gbogbo ijoba lo we to ni mi ni rana la to ni mi ni tesi waju olorun baba se bi oba o ba mi fa won ya pare pare so da dua oruko jesu oruko jesu oruko jesu e mi ni mo aye la yo gbogbo ijoba lo we to ni mi ni rana la gbogbo ijoba so da mi do wa to pa olorun fa won ya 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 siwaju gbogbo ijoba nowe to duro si ona to ni oni koja loruko jesu oran bi won wo amen awo ti won fi dere re awo ti won fi dere re duro loruko jesu oya ko gbedanu amen o ba le sa meje pelu ifosoke momo baba ku sisa to npo mi ladugo ye to de nwo mi to de gbagbo lori pe baba se bi oba loruko jesu gbogbo ni to duro bi dragon ninu aye re nile baba re nile iya re nile oko re nile ana loruko jesu orun gba won wale amen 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 loruko jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je eh o mi je oju mi nbere anu re baba koro dani o koro dani o o mi je oju mi nbere anu re baba aye won bi won ba gbagbo ni tuto ami ti re o tayo emi wo fun pe aye re ma dide amen o mi je oju re o ya ko gbedanu amen loruko ra o ya ko gbedanu amen loko jesu o ya ko gbedanu amen o ya gbedanu amen o ya gbedanu amen gbogbo en ti o mi je ba nbe loju won e lo wo won daada o miran kan ni pa wole ko mera woni pa leku ta lo miran na ti yo lenu no pa se loruko jesu o miran ye ma fara gbogbe amen e pa iwo e fara ya e pe oruko jesu nigba meje o miran ti ke ogo mi mole o miran ti gbo mi je loju mi oru agbe mi e fa ya pere pere o ya gbadua oruko jesu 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 kumi ti o je ki se o gboko wo aye yesu olorun ba mi sefu e gbadua olorun yesu olorun yesu olorun yesu e mi mo wa ba ja ba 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 ba
gbadura oluwa he o se yi je ra nu gba kin de ni oke o ya wa oruko jesu oruko jesu oruko jesu emi lo oruko jesu oke je ra nu oruko jesu oruko jesu oruko jesu oruko jesu oruko jesu Oluwa eyin le fase similar ni tin soro bibeli wi pe lanu re gbo emi o si kon mo wa soro bi woli mo fi Nigeria le olowo mo wi le kan si papa Jos e ba wonwa ogun itaje sile o ya dawo duro amen ya damine kan lu bi hinaya o ya dawo duro amen o ya dawo duro amen o ya Amen. Alafia ko joba. Amen. Ni Nigeria alafia ko joba. Amen. Wa joba. Je ka won yan wa ri ojoko ni awon kerubu kaye ko tagbon gbon. Mo wu loruko Oluwa ki alafia ko joba. Amen. Ogun loruko la re. Hallelujah. Yes. Oluwa wa. Amen. Na mo ma bless anointing yen. Mo ti ran access sinu mo ma bless e. Wa de anointing ara mo ma fun sam to ma ka sori mantu ye ogbojo. Love is say celery bene o ma lagbara ojo ta ba de be se mo tenu mo ibiti Eliza ti gbagbada Elijah mo ma bu ye pe be ye ise woli la ma fi se dandan ni akoko na la o mu wa si atakan awata fe jo lo si irajo yi bo ke wa pe akumura loruko Jesu a lo layo a de bola loruko Jesu gba ara Olorun alaye yo wa pelu re o le gbodo ra nu gba lafia yo joba loruko Jesu ile Olorun a de se e ma gbagbe ni asale o ma ni agbara asale onene gbogbo eniyan lo le lo woli e lo wu awon ti mo ka ninu bibeli e lo wo won daada e lo ka itan won gbogbo won lo ni lati leyin woli oni lo woli to ba fe segun oni lo woli to ba fe bori oni lo woli to ba fe goke itoni woli ne to ba ti ne otan o opolopo omo ologo won be to je pe e le mo pe ogo nbe lara won awon kan wa e o ri e o de mo pe ogo nbe lara won amo ko si nte le se tori pe asiri kan o wa ni aye e emi soro bi woli loruko Jesu aye re ma fo amen asale oni ma ni agbara oni ni ojo akoko ti a ma bere isojina ne osodi ni ilu Eko Igbo lati ma se Ewela primary school number 1 Ewela road sanity bus stop ibe gangane ni osodi ni ilu Eko ibi ki gbogbo la mo pe osodi central ni be ni bo ba nbo lati abule gba o de be bo nbo lati papa o de be bo nbo lati my 12 o de be e ja jo pade nbe e ja jo daru satani e ja daru fuka mo pe no to olorun be missioni turabu adia kafanuya mo parase gbogbo owo to ba dide ogun si irin ajo re loruko Jesu orun ma bawi amen mo lorun a bawi amen won ni orun ma bawi amen won ni orun ma bawi amen won ni orun ma bawi amen awon program o se ikamura dada make sure pe o attend e mo gbagbe matu sile gbogbo awon iko olorun sile gbagbo ni church ni ati loke okun lati fun won ni assignment to ma se fun awon eyan la patalo la mura le assignment e ma sele ni soka ati ni olu loyo o ma sele ni pade Wednesday se bi oba o ma sele iso oru ni Friday ni apete o de ma wa ni Port Harcourt ni ojo Friday ti Port Harcourt yen ati ti apete iso oru ni o ma se o ma ni agbara gbogbo awon assignment yi won ti wa nle e je ki won se bi ati ran won ma tun yen ma gbagbe sile
to ba lo bi se mu dani lo sibe ni abuli e baba kan na ni amadia won ba program bo olojo mesan ni aro ni on tesiwaju o di Thursday ko to wa si apakan la ta go meje laaro si ago mokana e gba gbogbo eniyan bi o ba gbagbo loruko Jesu ogo re ajade amen ogo re ajade amen wa ri mu amen o je madara fun amen Jesu oluwa wa amen kono ba isile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message yesterday 080-820-8888 loruko Jesu wa ri anuba Olorun ba fi si olokan lati se okun fun ise ranse yi o ti le sun re majemu re o si lo lowo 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 loruko Jesu wa ri anuba for number sile 303267-0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu wa ri anuba amen ogo re ma jade rawo re ma tan amen wa de se bi oba eyan lojo bi oni atete se wedding anniversary e kunle mo gbadura fun yin loruko Oluwa ire lati orun wa loruko Jesu o ya ko wo aye re amen awon ilera ti majemu ogo ninu aye re lo gbeyawo re ko wa si mose amen ko ni bori e wa leke sa happy birthday and happy wedding anniversary loruko Jesu e o ri anugba e ja kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu wa ri anugba o de ba dara fun o loni o ma ka Psalm 18 si no mantu ye e je ko oro yen na wa nbe e ro sinu e ro oro yen sinu e wa wa fi anoint ara re wa wa mo mantu e dan lo ti bi kibi ti o ba lo eni ba ni e ti lati bi gbo ko gbo ti e mi so fun awon ijo alabukun fun ni awon ti n gbore so tele ti won de se wa iwo to wa leko mo mantu ye pade mi be ni ni asale ni osodi o ma le gan loruko Jesu wa ri anuba amen ko ya ti mi mo amen agbo e ko gbagbara o re ko gbagbara ase anu o ase anu o ase anu o ya ko wo be ki de yi pada wa de se bi oba Jesu oluwa wa amen ko ju se nikan so fun pe emi gangan le ri ko isoje alagara un lade o baba se bi oba nbo ni osodi fire for fire la o fi se tawon ka to yowo ina ogun orun wa sina bole fire for fire la ma fi se Fire Buya Crusade. Also, the lady come by you. Atara Kajamoru, you are here. I walk out Monday, September 6th, or doing this. So, Jana Garana, you are better. This is Friday, September 10th, or doing this. Oh, Benny, I'm about. They will not primary school one. They will not road charity bus stop to the Lagos. I go marry Roland, so Jana Garana, you are better. Lo yo Juma. Open a shell on Lomba for Shamia to Shayanulala. Apostle Dr. Samuel Mustafa Yabi. Baba Shabi Obama.